Okú ọdún o, ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Ìyá olóríire lọ́dún ẹ̀ tún pé táwọn abádúpẹ́ borí ẹ̀ ní bá sọrí àmọ́ jáyé ọgbọ́n. Ìkókó ọjọ́ sí tó ń ṣe wọ́n rèé o. Adúpẹ́ pọ́mọ ọ̀hún dàgbà ó jèrè. Ìyá ọlọ́jọ́ òbí ìyá mi Akinola Alaba lọ́lá. Àjọ̀dún 100 ọdún ló pé bọ́ọ̀ lókè èpè àwa bá oyin bàbá òkè. Bọ́ọ̀ bá wẹ̀yìn wò tó owóore tó lódùmarè ọba ṣe fún ọ ó rí i pé ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ kì í sọ̀rọ̀ àwàdà. Mo ní kọ́ ọ gbápá ajó gẹ́ngẹ́ o kọ́ ọ wá tàdírèkèrèké. Báyé bá wá béèrè péjó kí ló ń jó mọ́ péjó ayọ̀ tọ́wọ́rọ̀ rẹ ni. Torí bá a bá ṣe ní lóore ẹ̀tọ́ ní ká dúpẹ́. Èèyàn tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni. Òmòore la ṣe wá bọ́ ọ dúpẹ́ oore. Èmi ò kù fìrìmọ̀ pò ní wá ní sọjọ́ òbí rẹ ọmọ rẹ Olúwadámilọ́lá aya Òjímùsàn ọlọ́rọ́ṣẹ́ pè mí pé kí n wá bò ń kíyà àwọn àjọ̀dún 100 lókè èpẹ̀ kèrè mi ọdún kọ́ okú ọdún orógbó ajẹ́kù gbó. Ìyá ọlọ́jọ́ bí mo dé sí ọlọ́run ọkà ti lọ orógbó ajẹ́kù gbó kọ́ ọtọ́ nílé ayé ọ̀tẹ̀lẹ̀ yìí pẹ́ òní tẹ́jú ulẹ̀ mọ́lẹ̀. Ìyá ọlọ́jọ́ bí o ti ṣòwò ti jèrè Èdùmàrè ajẹ́kù jèrè náà pẹ́pẹ́pẹ́. Bèèyàn bá bímọ tó tún rọ́mọ ọmọ onítọ̀hún ti jèrè nu. Àwọn ọmọ náà wà ní parẹ́mọ́ lójú yàrá Samuel. Àjọ̀dún 100 rèé 60 wàá ṣe 70 nílé ayé wàá ṣe 80 wàá ṣe 90 wàá ṣe 100 wàá ṣe 120 ọmọ ọbẹ ni torí ìran ọbẹ ní ìbẹ́sọ àtẹ̀pẹ́lẹsẹ̀ rẹ̀ ọ̀tẹ̀ náà ọ́ dàgbàdàgbà títí ọ̀yọ́ gọ́fà sílẹ̀ wàá gbó bí olúgbógbó ti gbó wàá dàgbà wàá fọwọ́ páwú wàá fèrègì tóbi wàá nà sẹ́lẹ̀ wàá jẹun ọmọ wàá jẹun ọmọ ikú tọ́ yóò ní pa àìsàn òsì ní gbé ọdẹ yàrá Samuel nìṣó lé yín wà yọ ọlọ́jọ́ òbí ńlẹ́ o. Ìkẹ́rẹ́ Èkìtì nílé àwọn àbárẹ gangan Ìkẹ́rẹ́ kété ọníyà náà olóṣùn ta ọ̀run ọ̀rọ̀ lẹ́ ń bàbá òkè. Ìkẹ́rẹ́ lọmọ olókè méjì takọtabo lórí ara ọmọ àbá gbà mí ọmọ èyí gbà mí àgbààgbà fíafíà lápá fáàrí ọmọ ojú kìí bojú lẹ́rù ní ọmọ ọwọ́ ọmọ ẹ̀gùn ọmọ agẹ́sìnrẹ́ pópó òkoro ìlàsà wọn ò gbọ́dọ̀ fún bí ọ̀kín inú ilé bàbá tó bí ọlọ́mọ máa juwájúwá lẹ̀kẹ̀. Ó ìyá ọlọ́jọ́ bí n bá ní wọn kí ọ̀hún òwúlẹ̀ sọ ọ́ lẹ́nu ni Èdùmàrè òní jẹ́ kọ́ ọ tẹ́ òní tí òní rámáyé agbami ayé òní gbé ọ lọ lágbára lọ́wọ́ bàbá òkè. Happy birthday to you na we all wish you long life and prosperity.